Kẹ́kọ̀ọ́ dínà fún tí máa tó tẹ̀jà jìyàn lé. Àjíyé tí àbòdò kún ẹjọ́ nkàkọ́ yín ó dé. Kẹ́kọ̀ọ́ dínà fún tí máa tó tẹ̀jà jìyàn lé. Àjíyé tí àbòdò kún ẹjọ́ nkàkọ́ yín ó dé. Àjí ọ̀tọ̀ ló hàn akọ́ òwú lágbàdo. Ọmọ ìkújú tí a ní òjòjú. Ọba àlègbò rẹ̀ àjọyàn máa gàgà. Ọmọ àwí dẹ̀dẹ̀ lè pàkíyàn ewé kátánù nìyàn kú. Ọmọ olówó kò tó ní ìdájí hàn bí kò ná sí títí ọba àlègbò rẹ̀ àrífáyà hàn. Ọmọ tèbétébé lè má tèbé hàn. Ọmọ ọ̀pá gbọ̀gbọ̀rọ̀ létí ìbọ̀tí bíbọ̀tí kò yọlé ọ̀pá tẹ̀ yọlé láro. Ọmọ apowó lódún òkú olóòkun hàn. Ọmọ yìn tí ògbómi hàn. Àjíyàn láàrò èèmà tó fẹ̀yìn fi ni o. Àjíyàn èégieré. Àjíyàn èégieré kò jẹ́gi àríkògbò. Àjíyàn èégieré à ń pò. Àjíyàn èégieré.